Hey, everyone, today is Great Bukky birthday. Can you step forward, please? Ìyìnrere lónìí o, yà wá kiri lọ́jọ́ gbogbo. Ọmọ wa o, ìjì lè jẹ. Ọmọ ẹkùn máa ń gbọ́rọ̀ ẹnu mi ò ní sọjọ́ bí rẹ̀ kórìjọ pẹ́ láyé. Ọmọ wọn lẹ́kìtì kété. Ọmọ olókè méjì takọtabo, ọmọ wa ọmọ ẹkùn. Ìjì lè jẹ. Ọmọ ọlọ́yẹ̀ mo yàn àjíbọ̀ kẹ́. Ọmọ amẹ́wúrẹ́ mẹ́kùn wá. Ẹmẹ́kùn ẹ̀mẹ́wúrẹ́. Ewúrẹ́ wa lè náà jẹkùn lọ nílé bàbá tán ti gbé bí ọlọ́mọ. Ọlọ́jọ́ bímọ dá gọ̀jọ̀gọ̀jọ̀ òní nísọjọ́ bí rẹ̀ kórìjọ pẹ́ láyé. Kọ́ dára láwọ̀ bí o sùn, káyé rẹ̀ dára kó sunwọ̀n kó dùn bí oyin. Adébùkọ́lá Elizabeth ṣebí wọ́n ní kí òní gangan nísọjọ́ bí rẹ̀ kórìjọ pẹ́ láyé. Ikú ò ní pa ọ́, ọ̀nà onínà láyé mọ̀ sàmì sàṣẹ olóríire tí gbogbo aráyé ń pariwo. Alẹ́ wà mọ́ ṣàgbèrè, alẹ́ wà mọ́ ṣàgbèrè, alẹ́ wà mọ́ ṣàgbèrè. Àgbo Olódùmarè ò ní kánjú kú, ikú tó yáwó ò ní pa ọ́ mọ̀ sàmì sàṣẹ. Ọdọọdún ni láṣọ lógúnlógún, ọdọọdún ni kan so lọ́gbọ̀nlọ́gbọ̀n òdùn ọba dìwò yá. Mọ́dún àní àkírà wa tẹ̀rín tẹ̀yẹ tówó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀. I wish you long life and prosperity ní tiẹ̀ bọ́ ọ bá ń gbọ́ kíkí. Akórèdé family wọ́n pé kí n máa kí ọkọ ọjọ́ bí o wọ́n ní kí n máa lu ọ̀lọ́gbọ̀ ẹnu wọn ní òkú ayẹyẹ orí kádùn.